Majolate Primary School, ni mo lo wa ni mo shin side oni pa ni. Mo lo si Queen's School ni Ibadan. Ora wa gbogbo ni ji den pam pam. O mo wash for. Mo ti je be. Awon a tupin na. Bale na ni. Oh, nile shake ni. Bo da po re. Cinema wo gongo le se wo npe ah cinema yi awon to se ise gidi na se. O le ku. To lo wa nile. Iro esin. Oju kan epa. Apad iyawo adedigba. Abo wa ba.